Ifá kú ọ̀run, Ọ̀rúnmìlà ó kú ọ̀run o, ó kú ọ̀run ara rẹ̀ sá o. A kú oṣù tuntun, oṣù tá a wọ̀ yìí, oṣù Ògún, oṣù kẹwàá, ire ni ó jásí fún wa. Nílẹ̀ Yorùbá, bàbá rí oṣù kẹwàá tó jẹ́ oṣù Ògún, inú gbogbo àwọn èèyàn wa níjọ́ wọn a máa dùn. Gbogbo ọdún a máa lọ nílùú, ìlú kọ̀ọ̀kan káàkiri gbogbo ilẹ̀ Yorùbá ni wọ́n máa ṣe ọdún. Àsìkò ọdún la wà yìí o, àsìkò tí inú wa ó dùn, tí ara wa ó yá, tí inú wa ó dùn la wà yìí. Oníṣẹ́ ọwọ́ yóò máa ṣe iṣẹ́ rẹ̀, yóò sì máa ṣe àṣejèrè. Ẹni tí ń ṣiṣẹ́ ọba, ọkọ́ ọba, àdá ọba ò ní sá lẹ́sẹ̀. Ìṣòwò ọjà yóò jèrè, àwọn ọmọ iléèwé ọpọlọ wọn ò ní jọba. Gbogbo àwa tí a jẹ́ babaláwo ni, àwọn tí ń ṣe ìjọsìn fún àwọn ènìyàn wa ni, ní agbára Olódùmarè. Olódùmarè yóò gba ẹnu wa ṣe àṣẹ, inú wa yóò dùn, ayọ̀ wa yóò kún, gbogbo ìwúre wa yóò dé òde ọ̀run kòrógbákò. Ọlà ńlá la fi ṣe ayé. Ẹ wo bí ìlú ṣe rí. Ọlà, owó la fi ṣe ilé ayé. Ifá ní àmọ́làwáyé, àmọ́làrọ̀, ọlà rọ̀ mí dẹ̀dẹ̀, kọ́kọ́rọ́ ọlà, ìsìnkú ọlà, àṣepẹ́ mọ́là, ọ̀gbọ̀nràngàndàn ní sílẹ̀kùn ọlà ní ọlọ́fin. Ọ̀rúnmìlà ló di ọwọ́ sọ mí ọwọ́ sọ. Ifá mi ìròyìn mi ìròyìn mi. Ifá ní kí ló ṣe mí nífẹ̀ẹ́ òun dáyé. Ọ̀rúnmìlà kí ló ṣe mí nífẹ̀ẹ́ òun lágbè. Mo ní Odùduwà ló tilẹ̀kùn mọ́là. Oníkí ló tilẹ̀kùn mọ́, mo ló tilẹ̀kùn mọ́ ìtì ọba ajé, ìjìká ẹlẹ́gẹ̀ẹ́ wa lókun. Ojoojúmọ́ lọ bá tìtẹ̀, ojoojúmọ́ lọ bá kàtẹ́, ojoojúmọ́ lá máa rí rẹ̀. Tó bá tún di oṣù tí ń bọ̀, á tún jọ péjú ṣe ni lágbára Olódùmarè. Ibi ò ní ṣẹlẹ̀ lé wa. Ẹ̀làbọ̀rú, ẹ̀làbọ̀yè, ẹ̀làbọ̀ ṣiṣẹ́. Ire ni o. Ẹ ṣeun púpọ̀.